Woli Ezekiel Ọdẹ́dọ̀yìn ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ sí Agbala Gabriel pé gbogbo ire tó ń ṣe fáwọn èèyàn tó ń kọ́lé fún wọn wípé kì í ṣe àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá o, wípé oore àti sọra ẹ̀dọ̀ lọ́rọ̀ ló ń ṣe. Ẹ̀rí pé lèyí lágbára. Ọ̀rọ̀ ìran yìí látọ̀dọ̀ Woli Ezekiel wáyé látàrí gbogbo ohun tó ti ṣẹlẹ̀ láàrin muyideen àti Agbala Gabriel tó ti wá di ohun tí àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́tùn lósì. Lára ohun táwọn èèyàn ń sọ náà ló dá lé lórí bí Agbala Gabriel ṣe sọnù fọ́nrán pé òun dá muyideen dùbúlẹ̀ òun fún lẹ́gba tí muyideen náà sì jẹ́rìí sí bẹ́ẹ̀, tó sì tún di wípé ẹ̀sùn tún wáyé pé wọ́n gba ìyàwó muyideen. Ṣé lóòótọ́ ni pé sàkámàjẹ́ ní gbogbo rẹ̀ tí Agbala Gabriel ń ṣe fún àwọn èèyàn gẹ́gẹ́ bí Woli Ezekiel ṣe sọ? Nítorí ẹnu ọjọ́ mẹ́ta yìí ni Agbala Gabriel bá òṣèré Nollywood Yorùbá Bàbá Alébíoṣù gba 5 million naira gẹ́gẹ́ bí owó ìrànlọ́wọ́ táwọn èèyàn fi ránṣẹ́, tí Agbala Gabriel sì fi rìsíìtì owó náà tó fi hàn gbogbo èèyàn. Ẹ gbọ́ ohun tí Woli Ezekiel sọ nípa Pst Agbala Gabriel. Welcome to CrossBlogX TV. Remember to like, share, and follow us. Now, if we pray, you will not repent for your abundant Matabolika, Sindaboliku Kailibu, Sindayama Kailibu, Wairibu, Wasindayama Kailibu. Ishemi, this message Allah Shodo, Alaroye Amusan, goes to this man Amusan, Gabriel. It's called Agbala Gabriel. Mo ti kọ́kọ́ jẹ́ mẹ́sẹ̀jì kan. I've given a message before. Ṣùgbọ́n mi ò dá orúkọ rẹ ńbẹ̀. But I did not mention your name there. Ṣùgbọ́n a tag yẹ. But you have been tagged. Èyí tó jẹ́ kí a tún gbé mẹ́sẹ̀jì mìíràn padà. We may also give another message. Wọ́n kì í mọ̀ bá jẹ́ ọmọ ọ̀dọ̀ ọ̀kọ̀ṣẹ́. Lest I will be an unprofitable servant. Mo ní láti jẹ iṣẹ́ mi yìí fún ọ gẹ́gẹ́ bí Olúwa ṣe ní kí n jẹ. As the Lord has instructed me. Ní àkọ́kọ́ ni mo rí ọ. Firstly, I saw you. Mo rí bàbá àgbà kan níwájú rẹ. I saw a great man before you. Tọ́wọ́ wáìtì tó dẹ̀ ga. Wear a white garment and very pẹ̀lú ọ̀pá funfun ńlá lọ́wọ́. and with a white staff in his hand. Ṣùgbọ́n bàbá yìí ní ewu lórí. This man is funfun ní nílẹ̀ and his white ọfà lọ́wọ́ and he hold lójijì. And suddenly ó ní mo rí pé ọjà ọwọ́ rẹ kúrò lọ́wọ́ bàbá yìí. I saw that you now ọjà ọwọ́ rẹ kúrò take your hands off ní ẹ̀yìn. and you take your ọwọ́ asáyé lọ sí ọ̀dọ̀ ẹlòmíì. and you don't run to another mo wá rí ẹni tó sáyé lọ sọ́dọ̀ rẹ̀. now that's the one you ran to. ó dàbí ẹ̀gbin ṣùgbọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ báàgì lọ́wọ́. just like an with blemish. ọwọ́ sọ fún pé and I said to you, ìrìn àjò yìí sú ọ o kò lè lọ síwájú mọ́. tired, you are wearied of this journey. wípé ọgbà láti lé ayé. that you now want àti láti ní ọrọ̀. run after the láti kó ẹ̀gbin mọ́ra. and to have blemish with yourself. kí òkìkí rẹ̀ ó sì kàn. that you now have fame and fame. wàtábòlíkà wàsíndàbòlíkù káyìlébó síndàyàmàkà mo rí pọ́ pátápátá lọ́dọ̀ bàbá yẹn. that you now withdraw. síndàyàmà nítorí ìdí èyí. for this reason. wọn jẹ iṣẹ́ yìí fún ọ torí pé ọjọ́ ìrẹsì Ọlọ́run ọjọ́ ìrẹsì Ọlọ́run ó ti padà. ṣùgbọ́n bíbélì wípé Olúwa kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó orúkọ àdá wọ́n ọ̀pọ̀tọ́ olówó kó sọ́dọ̀ kò sí ọmọ àjọ kankan nù wọn. that you have together they are not. kò sí ọmọ àjọ kankan nù wọn. Olúwa ní kí n pè ọ́ nígbà yẹn pé kí n pè ọ́ sí ìrònú padà wọ́n jẹ́ iṣẹ́ náà ṣùgbọ́n báyìí wàtábòlíkà wàsíndàbòlíkù káyìlébó síndàyàmà káyìlébó torí ẹ̀san tí ń bọ̀ wàtàyàmà síndàyàmà ni mo fẹ́ jẹ́ eléyìí. that is why ó ti padà ní ojú ọ̀nà náà pátápátá. you are backsliding off the way. ní Olúwa wí wàtáyàmà síndàyàmà káyìlébó àkọ́dáàmà wàtábòlíkà wàsíndàbòlíkù ọwọ́ òkìkí ṣírí bokú bàṣẹ ọwọ́ owó àti ọrọ̀ síndàyàmà wàtà ó gbé lẹ́jú lókìtọ́ wípé ó ń ṣe oore fún àwọn ènìyàn ṣùgbọ́n oore tó ń ṣe síndàyàmà káyìlébó wàtáyàmà káyìlébó kò tí ọ̀dọ̀ Ọlọ́run wá èyí kì í ṣe oore láti ẹ̀rí ìṣe pọ́ọ̀sì ẹni. Sindaboniku, wataboniku, wakailibo, wasindayama kailibo, wata. Báyìí ló ní wọn náà àwọn ọmọ fún mi. Mo fi ọ ní tòótọ́. Kailibo, sindayama kailibo, wata. Mi kò pè ọ́ ní ìpè wòlíì ní ìgbà kan rí. Mo pè ọ́ ní ìpè olùṣọ́àgùtàn. Ìkìlọ̀ rèé sí Agbala Gabriel látọ̀dọ̀ Woli Ezekiel Ọdẹ́dọ̀yìn. Wàyírìbò, wàlìkábà, wàsindayama kailibo, sindayama kailibo. Ọgbà ọ̀rọ̀ àti ẹ̀tàn, sindayama kailibo. Ọba ayé lọ, mo fi ọ, mo pè ọ́ sí ìrònú padà ní olórí. báyìí lólórí. ní ti pọtifólíò tó ọgbà kẹ́lìbò wò ó wàtàyàmà kẹ́lìbò mo pé sìndàyàmà kẹ́lìbò àwọn tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ọ sí ìpele mẹ́ta. àwọn àkọ́kọ́ wàtàyàmà wọ́n jí àwọn agbẹ́rìn
àwọn tí wọ́n mì nínú ẹ̀ṣẹ̀ ṣírí wọn kò ṣetán láti ronúkúwàdà wọ́n fi ìkàgbà kan yòlúwa. They were exchanging one thing with the other. wọ́n pè ọ́ I told you. láti pè wọ́n sí ìrònúkúwàdà ṣírí bò kò bàṣẹ́ ìrìbò ó kò pè wọ́n sí ìrònúkúwàdà mo pé kò sí ìyẹn òtítọ́ ní ẹnu rẹ ṣírí bò kò bàṣẹ́ ìrìbò mo ń béèrè fún ìyípadà For repentance, said the Lord. ṣírí bò kò bàṣẹ́ ìrìbò wọ́n sì ń dàyàmàkẹ́ ìrìbò wàyí ìrìbò wò ó fún ọ̀sẹ̀ padà lẹ́yìn bàbá inú ọgbọ́n àwọn agbára kan sílẹ̀ àwọn àṣẹ kan ṣíríbò wọ́n tàbọ́lìkà wàkà ìlìbò wò ó ọkàn tá fún ọ gẹ́gẹ́ bí egun rẹ̀ ṣíríbò kò bàṣẹ mi ò lè rí Kristi nínú ayé rẹ̀ nítorí náà kì yóò lè fi ọ padà wọ́n tàbọ́lìkà wọ́n sì ń tàbọ́lìkù mọ́ ń pè yé ṣírò padà fún àwọn ẹlẹ́ẹ̀kejì ó ní àwọn oníyẹ̀yẹ́ aláṣẹ ṣíríbò kò bàṣẹ àwọn tí wọ́n yọ̀ ẹ̀yìnbó wọ́n yọ̀ lójútọ́ nítorí pé ọ̀padà ní ẹ̀yìn mi lọ́lọ́ inú wọn dùn ṣíríbò kò bá sẹ́yìnbó ṣíríbò wọ́n dùn náà wàtàyàmàkà ẹ̀yìnbó ṣídàyàmàkà ẹ̀yìnbó wípé ọ̀padà. àwọn ẹlẹ́gẹ̀dẹ̀ ṣíríbò àwọn èyí ṣíríbò kò bá sẹ́yìnbó wàtàyàmàkà àwọn ẹgbẹ́ pè ní kò sẹ́kù kò sẹ́yẹ. wọ́n dúró lórí abẹ́fẹ́ gbóná wọn wàtàyàmàkà ẹ̀yìnbó wọ́n dìde láti inú ìjọba ògùn ṣíríbò ṣíríbò kò bá sí ìmọ́lẹ̀ ni mo dá wàtàyàmàsí náà ṣùgbọ́n aṣọ yìí ti padà lọ́lọ́. káyìlì bó sùn dàbò ó ti gbé iṣẹ́ tí mo gbé ní ọlọ́wọ́ kalẹ̀ ṣíríbò ó lé iṣẹ́ tí èmi kò pè ọ́ sí ṣíríbò kò sí ọmọ ẹni kò pè ṣùgbọ́n sí ẹnu sẹ́ka tí ń ṣe mo pè é ní ọmọ ọ̀dọ́ aláìlérè wọ́tàbọ́nìkà wọ́n sì ń dàbọ́nìkù káyìlì bó ṣíndàyàmàkàyìlì wàyírìbò wàlìkàmà ṣìndàyàmàkàyìlì ọwọ́ àwọn tí wọ́n wá láti gba ṣìyẹ̀bù kàtàyìbò wà sí ìrànlọ́wọ́ ní ọ̀dọ̀ rẹ. mo gbé àwọn yìí sí ọ̀nà ipa àwọn kan nínú wọn ìdí àwọn tí wọ́n béèrè ẹ̀san ṣíríbò kùpàṣẹ tí wọ́n béèrè ẹ̀san lọ́wọ́ wọn nítorí pé wọ́n gbé ilé ayé ṣèbí wọ́n mú ìṣẹ̀lẹ̀ náà wá gáìlìbò láti fi ògo mìíràn wàtàbọ̀nìkà ṣùgbọ́n ní àwọn kan nínú wọn wàtàyàmà àwọn kan nínú wọn ayé tẹ̀ wọ́n rí ṣíríbò kùpàṣẹ ṣùgbọ́n wọ́n kọ̀ láti wá mi ó sì ní àwọn ṣù. They refuse to know me. Wo àwọn ẹlẹ́ẹ̀kejì wọ́n pinnu láti pín ogun fún ọ. The second phase they make plans. Bó o ṣe sáré láti tú wọn sílẹ̀ bẹ́ẹ̀ ló pé nínú ogun wọn ní ọlọ́run. Ó ń ṣètò ogun fún àwọn ìran tí ń bọ̀. You are also making battles for the. Àwọn ẹlẹ́ẹ̀kẹta káyìlìbò ṣìndàyàmà káyìlìbò wàtàyàmà sínàmà wàyìrìbò wàlìkàmà wàsìndàyàmà káyìlìbò ní àwọn káyìlìbò ṣìndàyàmà káyìlìbò. Àwọn ènìyàn tí wọ́n ti tán láti jì ọ́ sí inú àgbẹ̀ ayé ṣíríbò ìmọ̀sẹ̀ wàtàyàmà ṣìndàyàmà káyìlìbò. Just few. Ní àwọn tí wọ́n wá lóṣùtọ́ nínú ṣíríbò sí Àgbàlá Gabriel látọ̀dọ̀ Woli Ezekiel lọ́dẹ̀dọ̀. Apinnu rẹ̀ and it has been made. láti mú ọ lọ ní ètò ọjọ́ káyìlìbò. Taken all aware. Wọ́n kọ̀ tó ń sọ ìlú ọba. And many that you run to. Tí wọ́n gbéra wọn ní ènìyàn lọ. Call themselves influential men. Wọ́n wá tí wọ́n jẹ. They seek for words. Wọ́n dẹ ihò sílẹ̀ fún ọ. And they have made a dish. Mo ní wọ́n mú ọtọ́. And they have taken you already. Báyìí ló lórí. Just hear the Lord. Ó ti rí ẹ̀mí káyìlìbò. You are see sign. Wọ́n tẹ yàmà sí yàmà. Ó ń bú èyí. You are covering it. Ẹ̀mí ní ìmọ́lẹ̀ káyìlìbò. Sí ẹnikẹ́ni kò lè bò fún. Wọ́n tẹ yàmà sí yàmà. Ṣùgbọ́n mo rán ọ wá sí ayé. I have said according to the láti jẹ iṣẹ́ láti pèsè ọ̀dọ̀ mi. message and the content. Mo gbé aṣọ ayé gbé ọ lọ. I saw that you have been taken away by vanity. Wàtàbọ́nìkà wàsìndàbọ́nìkù káyìlìbò wàtàyàmà wàsìndàyàmà káyìlìbò wàtàbọ́nìkà wàsìndàyàmà káyìlìbò. Padà sí ọ̀dọ̀ mi lọ́lọ́. Come back to me. Káyìlìbò nítorí pé mo fi ọ. For I love thee. Ṣìndàyàmà gbé ọkàn rẹ padà. Call your heart. Kúrò lọ́wọ́ àkókò ṣìrìbò. Come back from. Èmi ní ìmọ́lẹ̀ tó kárí ayé yòló. Wàtàyàmà káyìlìbò wàsìndàyàmà káyìlìbò. Báyìí. Listen to this. Ẹnikẹ́ni. None. Tí ó gé iṣẹ́ mi. Ṣìrìbò. Get mocked. Ẹnikẹ́ni. Whosoever. Tí ó tà mí jẹun. That now are Kì yóò ní ìpè ní ọ̀dọ̀ mi. Wàtàyàmà. I have no power. Fúnfún ni mí lọ́lọ́. I am immaculate. Wàtàyàmà sí dẹ́ẹ̀mù. Káyìlìbò mi ò ní ẹ̀bẹ̀ wọn ní I ọlọ́run. have no stain at all. Ṣíríbò kùbàsárìbò kùbàsìbò èmi ní ọlọ́run. Àwọn ará ṣíndàyàmà wàtàyàmà wàsìndàbọ̀nìkù wàkáyìlìbò wàyírìbò ṣìndàyàmà káyìlìbò wàtàyàmà sí nẹ́mà. Báyìí ní olórí. Just hear the Lord. Wọ́n pọ̀ tí ń pọ̀ ọ́. Look at many that seek for thee. Ṣìndàyàmà káyìlìbò tí wọ́n pọ̀ ọ́. That they call thee. Ọ̀pá wọn
káìlìbò ṣìnàmà ni wọ́n ti gbàgbé ní have olórí been forgotten, say Lord. káìlìbò ọ̀pọ̀ Many wọn kì yóò lè sọ òtítọ́ ọ̀rọ̀ ṣírìbò nítorí pé káìlìbò wọ́n ti ta ọkàn wọn ní olórí so their hearts, say Lord. ṣírìbò kúbasẹ́rìbò wọ́n fà ọ́ lọ sínú And ọ̀gbìn they ṣírìbò draw you into a pit. báyìí ní olórí Just say Lord. bó bá kọ̀ tó ọ̀rọ̀ gbọ́dọ̀ If you refuse to repent, káìlìbò ọ̀pọ̀ ẹ̀sìn bọ̀ there are many, ṣáájú ìṣẹ̀lẹ̀ wọ́n tẹ̀yà màsí nẹ́ẹ̀mà káìlìbò wà sábọ́díkà ọ̀pọ̀ many tí wọ́n wá sí ọ̀dọ̀ rẹ̀ that are coming to you. ṣìnàmà wọn kò ní ìgbàlà wà tẹ̀yà màsí nẹ́ẹ̀mà ṣìnàmà káìlìbò wọ́n gbé ọmọ ọ̀dọ̀ Called tí ó lérè as a tí ń jèrè fún mi wà tẹ̀yà màsí nẹ́ẹ̀mà Lord saw káìlìbò that wà when tẹ̀yà so wọ́n gbé igi and also tí kò sún èso rẹ̀ all tree that not bear fruit, wọ́n sàbọ́díkà ni wọ́n gé dànù ṣìnàmà I cut off tí wọ́n sọ sínú adágún iná and I will throw it into the lake of fire. wọ́n pè I call ṣìnàmà káìlìbò gbígbé that ṣìnàmà káìlìbò kí ayé rẹ kó sún èso fún mi for life will kí bear ayé rẹ kó jèrè wà tẹ̀yà màkà fruit. souls ọ̀pọ̀ wá ní àkókò ní ọ̀dọ̀ rẹ ní àkókò yìí at this at your ṣìnàmà wọ́n kò mẹ́mẹ́ wọ́n kò dá mímọ̀ wà tẹ̀yà màkà ẹ̀lìbò ṣìnàbò lẹ́kù báyìí lọ́dọ̀ just say the Lord. ṣìnàmà kálò dẹ́kọ̀ láti máa jẹ ní tẹ́ḿpìlì òkùnkùn Refuse to eat from the temple of darkness. ṣíríbò kùbà síríbò wà tẹ̀yà màkà padà sí ọ̀dọ̀ mi wọ́n sì Come back to ní me ọlọ́ and I will receive you. Say, èmi ní ìmọ́lẹ̀ káyìlìbò tó kárí ayé ṣìnàmà èmi ní ṣìnàmà ẹgbẹ́rẹ́ káyìlìbò ṣìnàmà káyìlìbò wà tẹ̀ èmi ní ọ̀nà I káyìlìbò am the way. èmi ní ọlọ́dìtọ́ kan tuntun The only one truth. ṣìnàmà èmi ní ìpínlẹ̀ I am the path. àní èmi ní ìbẹ̀rẹ̀ I am the beginning. èmi ní òpin ṣíríbò kùbà síríbò ṣìnàmà wà tẹ̀yà màkà ẹ̀lìbò mọ́mọ́ ọ́ I need it. ṣáájú kátó bí ọ wà tẹ́mọ́líkà kẹ́lìbò sáà wò nínú ìjì ńlá tí ń bọ̀ I'll be outran out of the street. wà tẹ̀yà màsí nẹ́ẹ̀mà kẹ́lìbò wà tẹ́mọ́líkà ṣìnàmà kẹ́lìbò wà tẹ́mọ́ bọ́ bẹ́ wá mo gbà ọ́ If you come, I receive you. ṣìnàmà bọ́ bẹ́ kọ́ If you refrain, kẹ́lìbò mo kọ́ ọ́ ní olórí I rejected you. ṣìnàmà kẹ́lìbò èmi ní ìmọ́lẹ̀ I am the tó light. kárí ayé ní olúwa ọlọ́run àwọn ọmọ ogun ṣíríbò wò wòlíì yìí ní àwọn ti rí ìran yìí tẹ́lẹ̀ ṣùgbọ́n àwọn ò dárúkọ pásítọ̀ àgbàlá Gabriel nínú ìran náà ṣùgbọ́n àwọn táàgì wọn kí wọ́n lè rí pẹ̀lú oore tí àgbàlá Gabriel ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó nílò ìrànlọ́wọ́ oríṣiríṣi àwọn tí wọn kọ́lé wọn parí àwọn onífíìmù tán wá fún ìrànlọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí lè ròyìn ṣé lóòótọ́ lẹ rò pé gbogbo oore yìí fún ara ẹ̀ ni ó ń ṣe é fún báwo lọ̀rọ̀ yìí ṣe rí lọ́dọ̀ yín kí lè ròyìn lórí ọ̀rọ̀ tí Woli Ezekiel sọ tí wọ́n ní Ọlọ́run fi rán àwọn sí Àgbàlá Gabriel ẹ drop comment yín remember to like share and follow us thanks for watching.